gbẹ̀mígà ẹ̀yìn ọ̀nà gbẹ̀mígà ẹ̀yẹ tọ́lá o ẹ̀yẹ bù mí o. Olórí! Olórí o, kì í ṣe tẹ́ pọ̀ nípa ìpàdé wíìgì nítorí ẹni kì í ṣe ọjọ́ ìpàdé wa. Ẹ̀yẹ bù mí yóò ní òun fẹ́ rí wa. Lóòótọ́ ni ẹ̀yin ọmọ ẹgbẹ́, èmi ni mo fẹ́ rí yín torí ara lè wà ni. Olórí mi ní ìrẹsì, mo sì bá ara ìrẹsì náà. Nítorí pé jẹ́ńjì lásán lásán tán ní kí n padà wá gbà, ó sì fọ́ mi létí. Kí ló wá fẹ́ ká ṣe fún o? Olórí, ẹ bá mi jásẹ̀ rí àfún, ẹ bá mi jẹ́ níwèrè. Lágbára gbogbo ẹni tó láyé. Aṣẹ́gun! Ẹyẹ bù mí o, ṣé kò ń ṣe ọmọkùnrin tó bù mí nígbà tí mo wá kí ẹ nílé? Òun náà ni. Olórí o, alákùnrin iṣẹ́ mi náà, mo sì fẹ́ kẹ́ bá mi dásẹ̀ rí àfún. Kí ni wá fẹ́ ká ṣe fún o? Olórí o, ẹyẹ bù mí ti yà níwèrè, mo sì fẹ́ kẹ́ bá mi rọ ní apá kí ẹ sì bá mi rọ lẹ́sẹ̀. Lágbára gbogbo ẹni tó láyé. Aṣẹ́gun! Ó ti yẹ ọmọ ọba ọmọ wẹ́ẹ̀sì gangan ibà wẹ́ẹ̀sì ọ̀nà kò ṣe lè rí. Ṣo mọ̀ pé Asla ti ra white money? Ọ̀gá ẹ̀sì son of mercy lélẹ̀ yìí. Ó lọ́mọ Asla ó ti ra white money. Oh, current! Láyé ṣe pé ó pé pọ̀pọ̀. Tó gbé bàbá ni. Ṣé o máa tó ṣẹlẹ̀? Ìwọ ni wáìtì ní Rasta. Kò ní irungbọ̀n, bá mi já ní irungbọ̀n, irungbọ̀n. Ah, Cisco, kí ló ṣẹlẹ̀? Olúwo rẹ̀, Cisco, ẹnjẹ wòdà lọ́ṣọ̀ gangan irú aláwọ̀ lélẹ́yìí lọ́ṣọ̀ gangan ta lélẹ́yìn ta ló fẹ́ já géètì báyìí. Ẹ pẹ̀lẹ́sọ̀ mú wa mi ẹ bá sọ̀rọ̀ ẹkọ̀ tẹ̀lé mi. Ẹdúró náà kí n má sọ̀rọ̀. Àbí kí n má sọ̀rọ̀ ẹ tẹ̀lé mi. Ẹdúró náà ìránṣẹ́ Ọlọ́run lẹ wá bá agbára Ọlọ́run dẹ̀ ṣe wà síbẹ̀. Kò sí n tó ń ṣẹlẹ̀ tágbára lọ́rùn ká ẹnjẹ bòtà ẹ sọ̀rọ̀ kí ló dé. Ọ̀dà tẹ bá insist pé kí n sọ̀rọ̀ bá sọ̀rọ̀ ìyàwó mi ni àjọsùnmọ́jú kò sí nǹkan kan tó ṣe nígbà tá a bá lajú láàárọ̀ ikùn ẹ̀ ga ni. Ìyàwó